on Facebook page at Dr. Zabby's Talk Show. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì mo kí wa nípa kúrò ojú ọjọ́ ṣe rí mo kẹ́ ìyá mo kí ọba mo kí ẹ̀gbọ́n mo kí àbúrò èmi ọmọ yín olólùfẹ́ yín Dr. Zabby's Talk Show ayé ọ̀pọ̀ èèyàn ṣùgbọ́n ọlọ́dọ̀ ti ti ń nù ní agbára lọ́wọ́ Ọlọ́run ayé ọ̀pẹ́ àmọ́yọ fún wa lórí ọmọ lórí ìdáwọ́lé wa mo kí wa lẹ́ẹ̀kan sí ọ̀dẹ̀ ọ̀dàbí ìwọ la mú wa fún wa lọ́jọ́ títí òní ìkásáré ṣe àgbéyẹ̀wò mo gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa pín ètò wa kí ẹ̀yin tẹ́ máa ń bá wa tẹ láìpẹ́ ẹ̀yin tẹ́ máa ń bá wa share ẹ̀yin tí ẹ máa wá ń fi comment sílẹ̀ tẹ́yin náà sọ bó ṣe rí ojú òòlẹ̀ yìí náà fi wò God bless you mọ̀ lórí Ọlọ́run oníṣẹ́ yìí náà ní ẹ̀yin nìkan àti gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa dá sí ọ̀rọ̀ foundation wa náà àtẹ̀yin tẹ́ ń gbèrò láti bá wa dá sí lágbára lọ́wọ́ Ọlọ́run ẹ̀yin tá a ṣoore fún wọn ní fìkà sọ fún wa ní agbára ní ọwọ́ Ọlọ́run àrọ́mọdọ́mọ wa ọ̀hún ìdí bàbára ẹ ṣé gan ni ewu là ní ìka gbéyẹ̀wò lọ́jọ́ títí òní ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ Yorùbá ni mí Yorùbá ni ìran mi èyí tó jẹ wá lógún ní orí ìkànnì wa yìí báwo la ṣe máa bọ́ nínú oko ẹrú báwo la ṣe máa bọ́ nínú oko ẹrú ọkàn àti ètò jì sí wa ní ọpọlọ èyí tó ti kó àwọn ìran àwọn gángan mọ́mì dáàdì gbogbo wọn tó ti kó wọn ti tán pàṣẹ sí àwa ọmọ àsìkò náà ti tó sì rí pé enough is enough omi gàrí is a water àníkẹ́lẹ́sìn máa ṣẹ̀sìn bọ́ ká mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí ọwọ́ òsì báwo ni ọ̀rọ̀ wa ṣe jẹ́ láfíríkà a ṣe jẹ́ ọlá tó ń re èyí ní áfíríkà because ká má fìta òde yóò ṣe àgàpè rárá fact lọ́rọ̀ lẹ́yìn ta ló kó bá wa ta la kó bá ta la ṣẹ̀ bàbá mi àti ìyá mi àsìkò náà ti tó ìgbà náà la wà yìí tí gbogbo èdè náà tó bẹ̀rẹ̀ sí ní já lórí wa ègún náà tó ti bẹ̀rẹ̀ sí ní mú òfò lórí wa lórí ìran wa torí by the time táwọn generation tó bá tún bọ̀ wọ́n bá máa fi dé ibikíbi táwa yìí bá wà wọ́n máa fi àdúrà wọ́n máa fi máa ránṣẹ́ sí wa ni torí pé wọ́n máa ti mọ ọwọ́ tí yàtọ̀ sọ́wọ́ ọ̀tọ̀ wọ́n máa ti mọ òsì yàtọ̀ sósì wọ́n lọ ṣàtì ò bá gbé yan ní kò ṣe ní kò ṣe bá mi ìgbà tí wọ́n síwájú ò bá ṣe lọ ẹ̀yìn á ṣe padà sí nǹkan tí wọ́n pèpè tí ò sí àtúnṣe ń bẹ tó jẹ́ pé olówó kan láàrin òtòṣì 100 ni gbogbo wọn pátápátá ló lòṣì Ọlọ́run oníṣèmi àti yín ló lòṣì lágbára lọ́wọ́ Ọlọ́run ire ojú owó ire ojú wọn máa rí lágbára ní ọwọ́ Ọlọ́run ojú onímìnì ìgbéyàn ọkàn ṣọ̀tá àníkẹ́lẹ́sìn máa ṣẹ̀sìn àní báwo la ṣe fẹ́ mọ ọwọ́ tí yàtọ̀ sọ́wọ́ sí èyí tí mo wá gbé wá lọ́jọ́ títí òní kò lẹ́tìkẹ̀ ó mà lẹ́tìkẹ̀ ìjà ti ṣẹlẹ̀ nígboro kódà gan pàápàá gan ìgboro ti dàrú gangan òun ló yíká fún tọ́pìkì yìí lórí àwọn tani lórí àwọn aṣebi lórí wípé tó bá yá gan sí gan ọ̀hún ní àlá ọ̀kan ṣe fídíò ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ẹ̀ bá wo fídíò tẹ́ ẹ̀ bá wo prógrámù wa débi tó parí dé ó lè má yé yín ẹ lè má rojú tó ẹ lè má mọ kí ló ibo là ń lọ ibo la ti bẹ̀rẹ̀ bọ̀tẹ́ bá láǹfààní láti wò délẹ̀ ẹ lè máa mọ̀ wípé ókèé ibi tí nǹkan tó fa àwọn nǹkan báyìí òun ni eléyìí ìbẹ̀rẹ̀ la máa ń kọ́ gbà wọlé náà toró fọ́ ní ìgbọ̀n ní kọ́lọ́run kó ṣàánú fún wa God bless gbogbo ẹ̀yin tẹ̀ ń kí ni pé a kú ètò bẹ́ẹ̀ náà lèmi náà ń kí ni pé a kú bójú ọjọ́ ṣe rí ibikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ mi God bless you now let's go there. So these pastors them know say they be the scammers. Why do you want to say something about it? Insulting Oyedepo, insulting Benedin, insulting Pastor Chris Oyakhilome, insulting Dr. Daniel Dikelo Olukoya. Your time is over. A man that collected tithes from you over the years and built that kind of church with air condition. He bought big cars for himself and for his wife. He owns some houses around Uyo, which I'm aware of. He has properties. He has houses in the village. He has developed himself. He woke up one day and said that tithe is a sin. People should not pay tithe. Tithe is fraud, and he's preaching inside a church that he built with tithe. And you are still there. You cannot stand up to tell him, sir, you said that tithe is fraud. Let us sell this church that we built with tithe and offering and restart afresh. You are there. Every time he's preaching, he says, yes, as if you are hearing something. You're a fool. You are what? Yes, they're fools. I'm bound to say they're fools. Somebody collected tithe from you for many years. The jeep is driving, the jeep the wife is driving, the houses they have in Kaduna, in New York, and everywhere are tithe and offering. And he came to tell you that tithe is fraud, and you cannot tell him to sell those things and refund your money back. You are still there because he found out this message has finished, and he came up with another plan, heresies, and he started attacking men of God.
for those of you who don't know when this fight started, Pastor David Oyedepo said that he drank tea with God. Now, Ebe Damina can't say it's a lie when he's preaching. Now, this pastor is shouting. Now, that was the story. Now, what I'm saying is that, so this pastor now that is saying this, so he knows say all our tithe money, our offering money, now they use buy motor, buy car. So he knows say our tithe money, no, they go anywhere but for their pocket. So now he won't talk truth now because Ebe Damina say, Ebe Damina is against it. Now all of them, they confess in another way. Kingdom of God, fighting kingdom of God. Now, because of fight, now don't they talk truth. When we talk now, it's all of an arranging pastor, now go carry police, they fight us. So you understand? Now you know say, now tight money, now you use build house, now tight money, now you use ride car, now tight money, you do anything. The same thing what you do, they do. The same thing what all of them they do. Richest pastor in Nigeria, past richest businessman, past richest government people. All of them are there inside this Yahoo way they talk about for Nigeria. All of them are Yahoo people. So you know, now you know. Wait till you say make him come Port Harcourt to make una finish the feasting. I dey good for the free. No una just dey do the thing feasting. Very soon una go dey carry kala. No wonder una dey carry bulletproof. No wonder una dey carry bulletproof car. No wonder una dey carry security because una know say una be una enemy. Now una dey fight una sef. Una be una enemy. All the pastors enemy. Ta la fẹ́ dúró fún, ta la fẹ́ sá fún. Àwọn imam àti imam ń gbéra wọn lọ sí kóòtù tí wọ́n bára wọn jà. Báwo náà ṣe fẹ́ rí pé ìgboro ti dàrú? Ọmọ ò lọ sí skul, epo ò pé bí epo, ẹyẹ ò pé bí ẹyẹ. Àwọn pásítọ̀ náà ń sìn, àwọn náà ń bára wọn jà. Ìjọba àwọn ń gbá wa, àwọn pásítọ̀ náà, àwọn náà ní ká fòkà nìṣó. Àwọn ìmáàmù náà, àwọn náà yọ kóńdó. Ibo la fẹ́ sá sí? Ta la fẹ́ dúró dè? Ta la fojú jọ? Oh my God! Bọ̀ bó ṣe ń ṣẹlẹ̀ yìí, òun ló dáa. Ọlọ́run ló sọ wípé àsìkò ti tó tóun máa bẹ̀rẹ̀ sí ní máa nu ẹkún àwọn tán ti fìyà jẹ. Tóun máa bẹ̀rẹ̀ sí ní máa tú àṣírí. Òun ló ṣe ń gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn youths tó ń gbé wọn dìde. Lọ sórí Instagram, lọ sórí YouTube, lọ sórí TikTok, lọ sórí Facebook, everywhere. Àwọn youth ti dìde left and right. Wípé èyí tẹ́ ṣe yìí ti tó, enough is enough. Ẹni tí ò bá ti join náà ìlè join later. Ọjọ́ kan náà kọ́ làwa náà join. A bá àwọn kan níwájú náà ni. Àwọn ẹlòmíín náà ti dìde. Àní bíjọba ẹ wo tèé tí àwọn ìjọba ń ṣe. Àwọn pásítọ̀ ńláńlá nìyẹn o. Torí pé kí ni? Àní Oyèdépò tó ń sọ yìí sẹ̀. Ilẹ̀ tán rà lẹ́nujọ́ mẹ́ta yìí. Tán bá fi ṣe company, ó kéré títí. Kò ń ṣèyàn 10,000 ló máa mú sálárì lọ sílé nínú ilẹ̀ yìí. Bọ̀ àwọn fi ṣe business ni o. Àtọjọ́ kan dẹ̀ ti ń ṣe business náà. Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ o. Torí ẹ̀, àwọn 419 nìkan kọ́, àwọn ọmọ Yahoo nìkan kọ́. Àwọn pásítọ̀ yẹn gangan a mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bó àṣírí wọn ń tú. Tó bá yá sí gan, ẹlòmíì máa ní òun ò ṣe fídíò mọ́. Pásítọ̀ míì máa ní tẹ bá ti ń bọ̀, òun máa lọ kan àpótí títa. Ẹ mú fóònù yín, ẹ lẹ orúkọ ọmọ, kẹ mú sínú àpótí tó ń bá kan síta. Òun gan ò ní ìdí àti ṣe fídíò mọ́. Tẹ bá ṣáà ń bọ̀, ẹ ṣáà mú owó sọ́wọ́ ni. Ọ̀kẹ́ mú, wọ́n ṣáà ti ń gba account number, account details lọ tẹ̀lé fi sanwó. Nǹkan tó máa request fún mi. Táwọn náà máa rí i pé àwọn tó wà nígboro gan, wọn ò gbà fún àwọn lẹ́yọ. Mákẹ̀tì àwọn gan pàápàá gan. Wọ́n lè má ì tí ì fi ilẹ̀ ń sìn, but very soon, very very soon, wọ́n máa tó máa fi ilẹ̀. Ìjọba nìkan kọ́ ta la ṣe, ta la fẹ́ dúró fún, ta la fẹ́ dúró dè, ta la fẹ́ sá fún. Báwo ni ti àwa èèyàn dúdú, báwo ló ṣe rí bá? Mo dẹ̀ lè fi gbogbo ẹni sọ, Nigeria pastor, Nigeria afa, Nigeria babaláriwo, àwọn náà kó bá gbogbo Africa. Torí àwọn náà kó gbogbo nǹkan yìí. Ìgbà tí àwọn South Africa táwọn wá ń dá company sílẹ̀ ní Nigeria, àwọn pastors in Nigeria, àwọn ló ń dá church sílẹ̀ ní South Africa. Àwọn ti Sierra Leone, àwọn máa wá láti wá dá company sílẹ̀ ní Nigeria. Àwọn tí tọ̀dọ̀ wa àwọn máa gbé miracle lọ síbẹ̀.
láti gbé church lọ síbẹ̀. Báwo ta ló ń bá àwọn people, ta ló ń bá àwọn àgbọ̀gbọ̀? Àkókò ti tó, ẹ jẹ́ ká wo nǹkan tí àwọn ìjọba náà tó fi ń kún àwọn ẹni yìí, tó fi ń kún wọn lọ́wọ́. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń kí mi pé mo kú ètò, bẹ́ẹ̀ náà lèmi náà kí n pé àkóbójú ọjọ́ ṣe ríṣẹ́ tí láìpẹ́. Ẹ̀yin tó jẹ́ pé ti mọ bí tá a bá yín máa ń ṣe program ẹ pé àkí mú ẹ̀ṣà wá, ojúlówó la máa ń mú wá, ṣé ti bá wa pín, ti bá wa share. Ẹ̀yin náà bá wa share sáwọn group tẹ́yin náà mọ̀ báwọn kan náà yìí máa ń share sí mi. Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa fi comment sílẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. God bless you. They just said, we are taking Kanu. But the reason they bring Kanu to court is they make a lot of money from bringing him to court. They spend an average of 500 million naira per bringing him to court. So, yes. Who makes that money? Is the DSS. Yes. The DSS budget is not scrutinized like everywhere. It's just spent. It's like security votes. So they just said, we are taking Kanu to court. So we brought this number of cases. We block everywhere. All our security agents are there. Blah blah blah. It's all the scam. So all those paparazzi you are saying. This is the kind of revelations that we bring forth when we have our amazing interviews on IC Magazine. The continued detention of Mazin Nnamdi Kanu within the DSS premises of the Nigerian government is a money-making scheme for the DSS. You can quote me anywhere, anything. For every court appearance that Mazin Nnamdi Kanu comes out for, the DSS makes as much as 500 million naira. Yes. You are hearing that from 500 million naira. Nǹkan tẹ̀dẹ̀ gbọ́ lẹ́nu ìṣòwò rẹ̀, ṣe mọ̀ pé òun náà ti wà ń bẹ̀rẹ̀, ṣe mọ̀ pé ó súnmọ́ wọn dáadáa. Wọ́n ní olè ló máa ń mẹsẹ̀ olè lórí àpáta. Òun náà ti súnmọ́ wọn, ó ti bá wọn jẹ́, ó ti bá wọn mu, torí ó ti lọ́rẹ̀ẹ́ nínú wọn nínú gbogbo ìgbà tán fi gbé, tán fi ń bá fa gbogbo wàhálà, gbogbo ẹ̀ ló wà ní ọwọ́ ẹ̀. Ẹ wo irú nǹkan bẹ́ẹ̀ yìí. Wọ́n máa gbé Nnamdi Kanu wá lẹ́ẹ̀mejì láàrin oṣù kan. Ṣé mọye tí àwọn máa fi gbà lọ́wọ́ ìjọba wípé oye báyìí làwọn nǹkan táwọn ná? Ṣé wòye ibo ni owó yẹn, ibo ló ń lọ? Ẹ gbà wá, ẹ rà wá kalẹ̀. Wàhálà wà nílùú Nàìjíríà yẹn o. Wàhálà ò sí fáwa o, torí àwa ò ṣe wàhálà o. Wàhálà wà nílùú yẹn. Kò lè ké bí ekusẹ̀ torí wípé kí ni àwọn kan ló ní ẹ̀tọ́ sí owó yìí. Àwọn kan ní ẹ̀tọ́ láti gba benefit lọ́sẹ̀ẹ̀sẹ̀ lórí àwọn owó yìí. Àwọn kan ní ẹ̀tọ́ láti gba benefit láti lóṣooṣù lórí àwọn owó yìí. Àwọn ọmọ school kan ní ẹ̀tọ́ sí owó tó ń gbù tó jẹ́ pé àwọn kọ̀ọ̀kan ló ń gbà yìí. Àwọn widows kan wà tó jẹ́ pé wọ́n lẹ́tọ̀ọ́ sówó yìí. Àwọn ìyá tán lọ́mọ tán léèyàn kọ̀ọ̀kan ní ẹ̀tọ́. Àwọn bàbá tó jẹ́ wípé wọn ti ẹ̀ bímọ, ọ̀rẹ́ ni tọ́jú wọn, àgbà ti wá dé, àwọn náà lẹ́tọ̀ọ́. Ọmọ tó bí tí ó yìí wà tó jẹ́ pé wọ́n bí ọmọ ọjọ́ kan, wọ́n ti ń calculate ọjọ́ tán bí yẹn ní àwọn ìlú alálùbáríkà, àwọn ìlú tán gbé ẹ̀sìn, tán ti gbé ẹ̀sìn rí, tán wá gbé sílẹ̀, tán rí pé no, ẹ jẹ́ ká ṣe justice. Ó dàbí wípé ẹ̀sìn, because àwọn àìmọye case tó ìwà lọ́dọ̀ àwọn Catholic, àìmọye adúrú owó tán san fún gbogbo àwọn tán ti ṣe ìbàjẹ́ sí, wọ́n fi justice wọn fi ṣe. Tó bá jẹ́ ní Nàìjíríà ni wọ́n máa rí mọ́lẹ̀. Báwo ló ṣe fẹ́ da? Báwo lèkú ṣe fẹ́ ké bí eku? Báwo lẹyẹ ṣe fẹ́ ké bí ẹyẹ? Báwo lọmọ ènìyàn ṣe fẹ́ fọhùn bí ènìyàn torí ti Ọlọ́run? Ìyẹn lèmi fi máa ń sọ ní gbogbo ìgbà wípé èpè kọ́ kò lè dání, èpè kọ́. Tá bá pín tó ní kálukú wa, torí pé tí nǹkan bá fún papọ̀ jù, bó jẹ́ inú yàrá kan náà lẹ́wà gan, tó bá ti fún jù, wọ́n máa ní ẹ jẹ́ ká tú ẹ̀yin kó ẹ move lọ sí yàrá kan, ẹ̀yin kó ẹ kálàáfíà kó lè jọba. Òun ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí gangan. It's not wípé a fẹ́ da ìgboro rú. At the end of the day, ẹ wá wo nǹkan táwọn boys wa, ẹ wo nǹkan tó ń dá lára, ẹ wo nǹkan tó fi ń dábìrà, because àwọn ìjọba oppress, àwọn pastor oppress, àáfà oppress. Ẹ wá wo nǹkan tó ń dá lára, kí ọ̀sán kó má di òru, kí àárọ̀ ọ̀gàn kó má di ọ̀gànjọ́. Any pain wọ́n ready láti ṣe. Conquer poverty, you don't agree. You then go dey check whether Bobrisky remove prick put toto. I laugh in Ghana. Gunshot for all the good fathers out here. The bring the gunshot, good men are rocket. If your husband or dad is a good father, you don't know what God do for you. Normally, any man can pregnant a lady.
Only a real man can be a father. Any man wants to control his home is a proper lesbian. Mr. Sasa, a real man and the definition of a good father. Operation, if anything happen to my wife and kids, Kasala go boss. Who be that man wants to go hungry to feed his family? Mr. Sasa. Àwọn ready láti fi anything wá owó because àwọn pastor oppress. Ìjọba gan ò jẹ́ kí rí ayé kankan rojú. Ẹ wá wò èyí tó ṣẹlẹ̀ ní àwọn Ọlọ́run má ti wà lójú láti lè sọ wípé ọmọ Nàìjíríà nìyẹn nínú àwọn African country tẹ́ sọ wípé giant of Africa gan láti lè lanu sẹ́pọ̀ Nàìjíríà ni. Ìwọ́gbọ́n ò ní fẹ́ wàá kọ́kọ́ wojú ilẹ̀ náà kò tó lè sọ wípé Nàìjíríà ni. Ìyẹn fún gbogbo àwọn èèyàn wa tó ń lọ sí gbogbo Kútọ́nù Lomé Congo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ because ìgboro tó ti bàjẹ́ náà bẹ́ẹ̀ ìgboro ti bàjẹ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Mo kí gbogbo ẹ̀yin fẹ́yìn kiri pé mo kú ètò mo kẹ́yìn náà pé a kò bójú ọjọ́ ṣeré kó tó di pé mo tẹ̀síwájú máa mú fídíò yìí wá. Ẹ jẹ́ ká sáré lọ sí ìpolówó. Zabi Life Saver Foundation àánú lolówó fi rán wa la fi ń sọpẹ́ fọ́lọ́run àwọn ẹ̀dá tó ń jẹ́ aníparere láyé àwọn èèyàn tá a sì ti ń sọpẹ́ pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé àwọn tó ń bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì lóòótọ́ ẹ̀yin gan lè jìká tí ò jẹ́ kórí ó jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé ká mú lára bíntín tọ́lọ́run fún wa tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn ẹ̀yà èdè àti àwọ̀ṣe rárá sẹ́ẹ̀rí bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabi Life Saver Foundation táwọn fúnni níṣẹ́ gbalẹ̀ fúnni lóúnjẹ tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ lọ́pọ̀ ìmọ̀ iye ìgbà láti yọjú tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́ táwọn olóyìnbó ń pè ní correctional center lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn àánú àṣewá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa ń bá pàdé lọ́hùn àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa nìkan ò lè ká gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Life Saver Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ́ tó ti lọ síwájú sí i ló já mọ̀ lógan fún gbogbo ẹ̀yin eléyìí ojú àánú jákèjádò àgbáyé wọ́n ràn wá àti jẹ́ kí ètò ìtúbọ̀ tẹ̀síwájú sí i ẹ jájọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bíntín tọ́lọ́run fún wa ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá dé sọwọ́ sí ọ́fíìsì wa nílé number 6 Bremer Street Sabo Ṣàgámù Ògùn State tó bá sowó ni ẹ fi sínú àsùnwọ̀n Zabi Life Saver Foundation account níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé account number 579-868-6013 FCMB fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234-812-575-4492 tàbí kẹ́pẹ́ +234-708-434-5696 bákan náà ní ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́pẹ́ Dr. Zabi gan lórí WhatsApp nọ́mbà wọn +447-440-715-542 ní Zabi Life Saver Foundation àánú ló jẹ wá lógún. Yesterday, I was at the GT Bank opposite Senegambia police station withdrawing money. So I went inside and withdrew money. When I came out, there was a guy making a phone call. I immediately felt suspicious because he was looking in my direction. So I entered my car and lowered my glasses so he wouldn't see my eyes if I'm reading him. So I pretend to get my phone and then still looking at him. He was still making a phone call looking in my direction. I drove, and the moment I drove away, there were two other guys on a motorbike behind me, tailing me. As they followed me, I went to the Senegambia roundabout and then turned once, twice to see if they're still following me, but they were still on my tail. I took the Senegambia road towards Kadikadi. A lot of people who are familiar with that place will know. As I drove away, I drove about 200 meters, and these people were still on me. As I was reading them on my rear view mirror. When I reached at around Kadi, I stopped and made a phone call, a fake phone call, and then I turned around and drove fast so that they wouldn't see me. I was trying to see if that guy was giving them information, the guy I left at the main junction. So I come up to that guy and then slow down again so he can see my direction where I'm going. I took the road towards Bibi, from Senegambia to Bibi. And few seconds, these guys were behind me again.
So what I wanted to do was to take them to the Palmarima checkpoint and tell this police that these guys are following me. They should arrest them. The moment I reached there and stopped, I was talking to the police like a normal traffic control. I think they read something. They drove away. So I was like, let me just go back to the bank. I talked to the police and they took 2 PIU officers who entered my car and we drove back to the bank, the GT Bank opposite Senegambia. We didn't find anybody. We're looking around and around about 2 minutes, I saw the same guy standing there making a phone call. So I came to him and I told him, hey, stop. And the police asked him what was he doing there. So I told him, you made a phone call, 2 phone calls, estimately 10 minutes and 7 minutes prior. And he looked at me. So they checked his phone and they saw that. So they took him to the Senegambia police station. Questioning this guy, he was like refusing, you know. So I talked to him. I said, hey, look, this is more serious than you know. These people will open your phone because you have no business at the bank and you're not documented even in the country. He's a Nigerian guy. The moment I said that, and I said to him like, if you agree, if you confessed, I can place a bail for them to release you. That's the moment the guy started talking. My plate number was in his phone. He texted it to a guy. He was, how to call it? He was the guy who was communicating with a gang leader named Don and another guy called If. So the police interrogated him and he confessed to everything. He confessed to everything, how they operate, the gang leader, but he was refusing to give away the gang leader. And the police gave him a chance to call a guy, but he was refusing to say, you know, come to the bed place, come to the bed place. I said that could be a code, that could be a how to call it, emergency code that these guys will not throw up. So the police took him to the GT Bank and then he made that call. That I think his partner was standing somewhere watching the vicinity and he disappeared somehow. So the police took me and my younger brother and we took some other police officers with guns, you know. So we went to Senegambia at some hidden compound, very, very suspicious looking place. Then they found 2 other guys there who claimed that they are not connected to this guy who was following me, or how to call it, who was part of the operation about to rob me. The police left them there, but one of the guys is not documented. He's not documented in the country. He's a Nigerian. The other 2 guys are all Nigerians. To my surprise, they let them go. You understand? But the case is in Senegambia police station, and I will make sure that this guy is prosecuted. I will make sure that he get what he deserves, and I am asking and begging each and every Gambian to be vigilant. I'm going to speak a little bit Wolof to be more specific. Gambian bi, Domi Gambian bi, muy Sose bi, muy Olof bi, muy Pul bi, muy whoever it may be, cannot hurt someone. Ebo, ní Gambia nìyẹn o. That is ọmọ Nigeria for you. We are everywhere. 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 So they don't remove the handcuff. Tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọmọ Yorùbá tó bá máa sọ̀rọ̀ ọmọ Nàìjíríà. Àwọn wo dẹ̀ ló ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí? Tí ò bá jẹ́ ọmọ Ìgbò, á jẹ́ Yorùbá. But àwọn bí ò bá jẹ́ Ìgbò, wọ́n á jẹ́ Yorùbá. Because àwọn Fúlàní, àwọn ò lọ ọ̀tá, àwọn gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ ni, àwọn ń discipline wa nínú ilé ni, àwọn ń lé wa síta. Because ẹni tí ò rówó school ọmọ Samson, ẹ̀wò bọ́n ṣe máa, ẹ bá wo program Oríyọmí Hamzat. Àwọn ọmọ tó jẹ́ pé bàbá wọn fún ara wọn gan ló máa fà wọ́n sílẹ̀ láti mú wọn lọ sí Libya. Wọn bá dé ọ̀hún, ọba má dé ọ̀hún, ọba délé, ọba má mórí délé. Now, nǹkan kan dùn mọ́ mi nínú pẹ̀lú interview táwọn eléyìí ṣe fẹ́ ni wípé wọ́n sọ Yorùbá because ní gbogbo àwọn ilẹ̀ Haúsá Yorùbá ló ń sọ. Tó bá jẹ́ àwọn idiot míì ń sìn interview tán bá máa ṣe fún òyìnbó ló máa sọ bí ọ̀pẹ rẹ̀. Òyìnbó náà dẹ̀ ní correct. Yorùbá rèé àgbọ̀, òyìnbó rèé kò ṣe sọ fún wa. Àwọn governors wa wọn ò ríṣẹ́ ṣe sí yẹn. Tí ọmọ Haúsá tó bá máa sọ̀rọ̀ bọ́ síta ń sìn, àwọn máa sọ nínú language tiwọn ni. Ó kù sẹ́yìn lọ́wọ́ kẹ́ lọ máa translate ẹ̀.
Ní ìjọba ti yọ kíkẹ́ pa ẹ̀ náà. Ẹ yọ ìkúnlẹ̀ máa yọ. Gbogbo àwọn tó bá ń sọ̀rọ̀ àwọn kan ni. Ó yá mo dání. Wey dey carry am this day but you do now. Ṣé ó clear dáadáa? Ó tẹ̀ ń ṣe fídíò ẹ̀ náà. Ẹ bèèrè lọ́wọ́ ẹ̀ pé dá lómi. Ẹ ló fún ẹ balẹ̀. Ẹwẹ̀ ẹ máa ń kọ́ bẹ̀rẹ̀ láwẹ̀ ọ̀ṣọ́ báyìí. Ó ní ọmọ tí báńkì sí ẹ̀yà. Wà lọ sílẹ̀. Báńkì sí ẹ̀yà. Ó ní put am now. Ẹ bèèrè fẹ́ yàn lọ́wọ́ ẹ̀ pé. Who's the one who sent you? No, orúkọ ẹ̀. What's your name? My name is Samson Shino. Francis Shino. Samson Shino. From Ogun State. Where in Ogun State? Where in Abeokuta? Grammar school. Local government ló ní ẹ. Ọkọlọ́kì. Okay. Ọ̀pọ̀lọpọ̀ ibo ni family house yín bẹ̀. Wájú grammar school. Kí lórúkọ dáàdì ẹ̀? Oríyọmí. Mọ́mí ẹ̀ kọ́. Iṣẹ́ òní wọ́n ń ṣe. Níjọ́ wo ló bẹ̀rẹ̀? Níjọ́ wo nínú mọ́ǹtì? That was on the 3rd of what? 3rd of March. Which year? Which year? 2024. Iṣẹ́ wo ló ń ṣe tẹ́lẹ̀ kó tó máa ṣe dispatch rider? Mọ́rùwá ibo ni branch tó tún wá Mọ́rùwá? Ogudu road. Park follower. Ọjọ́ta. Ta ló ní dispatch rider tó fi ń ṣiṣẹ́? Company wo? Aromo. Okay, Adomo Logistics. Ibo ni location wọn? Ogudu road. Níbo ló Ogudu road? Beside Oma. Kí lórúkọ ẹni tó ní company yẹn? Okay. Àárọ̀ ètò bẹ̀rẹ̀ iṣẹ́ táìmù ló bẹ̀rẹ̀ iṣẹ́ ní company yẹn. 8 o'clock ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ṣùgbọ́n kò tí wọ́n ti fún mi ní ọ̀dà. Wọ́n ti fún ẹ ní ọ̀dà. Báwo ni wọ́n ṣe wá lọ gba iṣẹ́ tó gbà láàárọ̀ yìí? Ẹni tó ní kìlọ̀ bá àwọn pick up yìí ìlànà family friend kí lórúkọ ẹ̀? Kí ló ní kó lọ pick up? Ó ní kí n bá wọn lọ sáà pé màá lọ bá wọn. Níbo lájà? Wọ́n pè bẹ̀rẹ̀ ní Adoris. No, Ìlàjẹ bus stop. Ìlàjẹ bus stop. Lájà. Mobile road. Ibẹ̀ ló lọ. Eré àwọn ló lọ ń bẹ̀. Lájà ṣá. O bọ́lẹ̀ ní Ìlàjẹ bus stop àbí? Ọya rántí. Sákàbà. Èyí Sákàbà bí níwájú Sákàbà. Ẹni wá ní kí n wọ́n ní ọjà Ìsákàbà. So bí mo ṣe wọ ọbẹ̀, ó ní kí n máa bọ̀ ní mo ṣe dé inú ọjà lọ sísàlẹ̀ díẹ̀. Wọ́n á ní kí n park ní ẹ̀rọ ní kí n park. Mo lè park, àwọn kan gbé cross bag dání. Mo lè débẹ̀ ní kí n gbà àwọn olùdé. Mo rí cross bag ilé cross bag.
àdúgbò tí mo ń gbé náà àwọn bọ́ọ̀sì náà pọ̀ so bẹ́ẹ̀ ni ẹni ṣe sọ fún mi pé kì í ṣí bọ́ọ̀sì wọn á ní àkọsílẹ̀ fún mi náà ló bá ní kì í ṣí bọ́ọ̀sì by force wọn ọ̀gá you never give me wetin you wan give me ọba gbà mí kì í ṣí bọ́ọ̀sì pé àwọn méjì pọ̀ súnmọ́ mi pé nǹkan tó wà ní kì í ṣí bọ́ọ̀sì wọn ṣí bọ́ọ̀sì ọba gbé nylon black sí i wọn ọ̀gá mẹ́ta sí etí onírọ̀ ló wá pa bọ́ọ̀sì wọn ni. talent tó gbé lálọ́ yẹn fún ẹ kí lórúkọ yìí tó gbé lálọ́ yẹn fún ẹ. Now, ṣe rí àwọn ọ̀nà tó tún gbà tí wọ́n ṣe pé dispatch or whatever tó jẹ́ pé òun náà tó fi ń gbogbo wọn lọ́jọ́ mọ̀ ń pa ẹ̀ because mi ti ẹ̀ mọ nǹkan tí mo lè sọ ẹ̀yin ìyá mi bàbá mi ẹ̀gbọ́n mi àtàbúrò mi irú eléyìí náà sì tó bá travel tó bá kúrò ní Nàìjíríà tó bá lọ lùdò míì tí tọ́wọ́ ọ̀bá tẹ̀ báyìí ṣebí irú àwọn ẹ̀kọ́ tó ti ní iná òun ló máa padà láti lè lọ mú àwọn èèyàn kan nínú àwọn ìlú yìí náà ọ nínú àwọn ọmọ Nigerians tó ń wà ń bẹ̀ láti lè bẹ̀rẹ̀ sí ní máa ṣe irú iṣẹ́ yìí kò sí justice kankan nínú ìlú yìí náà mi ò ní fẹ́ jẹ́ kí fídíò yìí kó pọ̀ bó ṣe lè wọ́n kó mọ́ ẹ jẹ́ ká tiẹ̀ ọkọ lọ sórí eléyìí náà kó tó di wípé. And what they are doing, this is the on daily basis. What they are taking, this is what is happening in Benue. This is the level the Chinese people are raping our economy here in Kwande. And this is on daily basis. This happens on daily basis. What they are taking outside, nobody is aware yet. Because there's nobody to check what they are conveying out, what they are carrying out, and where they are selling it, and the value of what they are carrying. The entire state is just looking at these people and what they are doing. This is the level the Chinese people are raping our economy on daily basis. This is what they pick out of only Kwande local government on hourly basis. And nobody is looking at this. We don't even know the value of what they are carrying out of this place. We don't know the content of what they are carrying because they did not allow anybody to take analysis of the natural resources they are taking out of Kwande local government. And this is so appalling. It's so alarming that they are doing this on daily basis, taking this to China on daily basis. This is what is happening in Benue. This is the Chinese people conveying mineral resources from Benue State, Kwande local government, down to Lagos, exporting this on daily basis. There are more than 30 to 40 trailers coming out of only Kwande local government on daily basis. This is what is happening, and the government needs to be aware, and we need to know the content of what they are carrying out of this place. This is so terrible. This is terrible. They have more than 20 trucks just this morning in Adiko market today conveying this on daily basis out of this local government. This is what is happening. This is what is happening. I think Benue people who are enlightened are supposed to be aware of this, because what is happening here is beyond what you are seeing. This is Kwande local government, Adiko this morning. We don't even know the content of what they are carrying outside. They are doing this on daily basis. Look at them. Look at this. This is Adiko this morning. This is Adiko this morning. Evacuation of raw materials to Asia on daily basis. Ṣéwà náà ti rí níbi tí àwọn aráàlú ò ti gbádùn. I'm pretty sure pé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pásítọ̀ àtàwọn aráàlú àwọn ajẹgúdújẹrá aráàlú
àwọn ọmọdé wọn nígbà àwọn pásítọ̀ ò ṣe nǹkan ṣọ́ọ̀ṣì nìkan a mọ̀ wípé wọ́n mú kànmọ́kàn náà láwọn babaláriwo tó jẹ́ pé àwọn ń fún wọn àwọn bàbá àṣàlẹ̀ wọn àwọn tó ń bá wọn ṣe gbogbo nǹkan tó ń ṣe àwọn tó ń fi nǹkan tẹ́lẹ̀ fún wọn àwọn tó ń fún wọn láńkákìlì àwọn tó ń fún wọn ní omi tó máa fún tó máa fún tó máa fún ọmọ tó máa fún gbogbo ọmọ ṣọ́ọ̀ṣì mu tó jẹ́ pé tẹ bá ń ba sọ́gun etí ẹ̀ ò ní là gbogbo wọn pátápátá ló ń ṣe bọ àwọn babaláriwo yìí àwọn ò ṣe tọ́dọ̀ tiwọn bìkọ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni bìkọ́ àwọn mọ repercussion tiwọn àwọn dẹ̀ bẹ̀rù nǹkan tó ń gbé sọ́wọ́ bìkọ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni babaláwo gan àwọn ló yẹ kán lówó jù ní Áfíríkà àwọn ló yẹ kán ní owó jù ní Áfíríkà náà kó sí justice wọn bá pariwo títí dọ̀lù tún la mẹ́ta Chinese kan tún lè mú ọ̀bọ yẹn gbà á fọ́ fóònù á tún pe ọlọ́pàá fún ṣé rọ ọmọ pa báwo ló ṣe rí lọ́dọ̀ títí ẹ bá fi sílẹ̀ nínú comment section. Adefia make I. So wetin you wan make I do for you now? I no get money to give you. Sir, no be money me I dey find. Now, e get some people wey dey introduce me. Sir, make I tell you the whole truth. I no go hide for you. Some people introduce me to one fake currency. Then we dey collect the sell the money. If I sell, I go return their money. They will give me 10,000 naira for 3,000 naira. That's fake money. Then I do over 2 years, sir. Now I don't tire for that business. So I dey fear make I no die. So I don't leave that business, sir. I just dey. So what thing I want to make you do for me, sir? I beg. I tell God, beg you, make you look for what thing I go take the trouble with my family. Legitimate business, legitimate work. What I go to do? Okay, legitimate business. Work. Why go they work? They feed my family with legitimate money. This fake currency. Now the old money I be now the new. No, be the old. Now the new money, sir. New money. Even if you, if you need 100 million, I get why I go bring down for you. 100 million. I swear to God. So that 100 million, I go give 20 million. They go print 100 million for me. No, the money already there for ground same. Or there now. Now if I give them, if I send 10,000 naira, 3,500 naira for them, they will give me 10,000 naira. That make money, and I go spend them. I don't try to spend that kind of money. I dey fear to go. I dey fear God. Now I want confess to you. No be today. Since about 8 months, since August, I dey try your number. I dey hear all the program what they do. I dey hear them, all of them, both morning and evening time. All I dey hear them. But I dey barakallahu now. Okay, but this money, if you give me now, you think say yes, sir. I no go know say na fake one. It resemble. You don't go know. You get what thing that they do for them, then will arrange them. Me, I go do them for you, sir. You be my father. You be my father. I go do them for you. I go arrange the money for you. You don't go no say na take one. You go buy and you go enter market, buy plenty things. Nobody go know. Now some people will go make them go know, but they go village market, sir. Would they buy many things? But me, I don't leave that business. I dey fear God. I am 55 years now as I talk to you, sir. Ṣẹ́ríṣẹ́ kí ni mo fẹ́ fàyọ́ mbẹ̀ ni pé ẹ wo kéèsì Emefiele ẹ wo that is Nigeria for you, that is Nigeria for you. Ní Nàìjíríà ní ìṣẹ̀lẹ̀ sí wa tó bá jẹ́ ẹni tí ò lẹ́bí tí ò rárá ń sìn ló kàn jí 1,000 naira òun ló máa lọ ṣẹ̀wọ̀n tí mi fi lè ṣe ẹ̀ríbi tán ti raid tó ò bá nǹkan kan lọ́wọ́ àwọn èèyàn tó ń lo 8 years nínú remind nínú prison. Nǹkan tí mo mọ̀ ó ní mo rọra sọ yìí torí pé kí ni foundation wa Ọlọ́run gba ọwọ́ wa láti gba èèyàn kan sílẹ̀ a lọ síbẹ̀ láti lọ gbé oúnjẹ fún wọn nínú correctional center. Ọ̀gá wọn bẹ̀ náà pè mí èmi àti àwọn tájọ lọ wọ́n pa wá bí méjì wọ́n wá ṣàlàyé pé oúnjẹ gbéra rẹ̀ máa sọ ń bìbà wọ́n ṣàlàyé everything bó ṣe ń lọ bó ṣe rí
wọ́n wá fi sọ̀rọ̀ àwọn bíi méjì bíi mẹ́ta àwa rí wípé kéèsì bọ̀bọ́ yẹn òun ló ti pẹ́ jù ń bẹ̀ 8 years ó lẹ́ẹ̀mejì náà gbóhùn lọ sí court 8 good years ìgbà tó ń lọ bẹ̀ ìyá ẹ̀ kú bàbá ẹ̀ kú ìyàwó lọ ọmọ kú tó fi wà ń bẹ̀ bó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run foundation wa gba lọ́ọ̀yà by the end of the day àdúpẹ́ ọpẹ́ ni fọ́lọ́run kò ń ṣe agbára wa Ọlọ́run dẹ̀ ló fi wá ṣe kòńgẹ́ oore fún Ọlọ́run á jẹ́ ká kí gbogbo wa ká máa ṣe kòńgẹ́ oore mo sọ fún yín pé foundation táwa ń ṣe yálà ó jẹ́ mùsùlùmí ó jẹ́ kìrìsìtẹ́nì ó jẹ́ abọ́gibọ̀pẹ̀ ó tiẹ̀ bọ́ nǹkan kan ó tiẹ̀ gbà ìjọ́mọ ènìyàn ń làwọn dúró fún ẹ wo tí Emefiele ibi sáà lọ ọgbọ́n yẹn pẹ̀lú gbogbo nǹkan tí Emefiele ṣe bóyá máa lọlẹ̀ nìyẹn that is Nigeria for you ẹ wo àwọn tó pa lẹ́kún ẹ wo àwọn tẹ̀mí wọn lọ sí inú nǹkan tí Emefiele ṣe ká ní ò bá wa parọ́ tó máa wá parọ́ court tí ò bá jẹ́ Emefiele àti bàbá búbù ṣẹlú owó tán gbé lọ òkè yẹn ẹ̀rí pọ́n tí wàá jáwọ́lẹ̀ ó tún láwọn nǹkan kan tó ń ṣe in between ṣẹlú pé àwọn èèyàn sọ̀rọ̀ mountain kò sí market control kò sí market regulation kò sí bóyá fẹ́ regulate anything that is Nigeria for you Nigeria ò ní ṣẹlẹ̀ sí mi àti ẹ̀yà mi bàbá mi ẹ̀gbọ́n mi àti àbúrò mi mo dẹ̀ mọ́ pé lágbára lọ́wọ́ Ọlọ́run kò sí bó ṣe lè di tó kóòrùn kó má yọ kó ṣùpá kóòrùn náà má ṣiṣẹ́ tiẹ̀ kò ní dímọ̀ èmi àti yín yálà nílùú òyìnbó ni tàbí níbikíbi tá a bá wà ọ̀nà ní dímọ̀ wa ó ń ṣe ọmọ olóòkú bẹ́ẹ̀ ni Yorùbá nation ó máa dúró bọ̀ ó máa gbò wá ó máa mì wá bẹ́ẹ̀ ni bóyá máa rí nìyí ó máa dúró ó máa dúró but àwọn nǹkan kan náà a máa la àwọn àlàkọjá kan a máa gba rẹ̀ kọjá so that àwọn tó ń bọ̀ tán máa wá bẹ̀rẹ̀ sí ní máa jọrọ̀ ẹ̀gàn àwọn gan á lè máa sọ pé àwọn nǹkan báyìí ló wà nínú ìwé ìtàn ló wà nínú history Ọlọ́run kò ṣe dáadáa fún wa ìyá mi bàbá mi ẹ̀gbọ́n mi àtàbúrò mi ò ní fẹ́ jẹ́ kó gùn jù báyìí lọ mo kí wa lẹ́ẹ̀kan sí pa kó ojú ọjọ́ ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa dá sétò wa tẹ́ máa ń bá wa pín tẹ́ máa ń bá wa fi comment sílẹ̀ tẹ́ máa ń bá wa tẹ like God bless you mo mọ̀ lóore mi ò ní ṣì rí ẹ̀yin náà ò ní ṣì mí gbọ́ ẹ̀mí ìgbéraga kò wá níjọba sí mi ní agbára lọ́wọ́ Ọlọ́run nǹkan ayọ̀ nǹkan dùnú kò ní wọ́n nílé gbogbo wa kò ní wọ́n lọ́ọ̀dẹ̀dẹ̀ wa mo kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ẹ bá wa dá sí ọ̀rọ̀ foundation wa so that àwa náà àti ẹ̀ lè máa sọ fọ́lọ́run pé Ọlọ́run wọ́lá ẹni tí mi ò mọ̀ rí tó ń jẹ nínú ìlágùn mi ọ̀rọ̀ mi jẹ́ kó dayọ̀ ọ̀rọ̀ ìdílé mi jẹ́ kó dayọ̀ jẹ́ kí dùnnú jẹ́ kó gbẹ̀yìn gbogbo ọ̀rọ̀ ìgbìn àti ìdílé mi bó dẹ̀ máa rí nìyẹn gbogbo ẹ̀yin tí ẹ bá ń wá account number ẹ jẹ́ ká sáré lọ sí ìpolówó kó tó di wípé a máa mú ètò wá sókè one love God bless you. Zabi Life Saver Foundation àánú lolówó fi rán wa la fi ń sọpẹ́ fọ́lọ́run àwọn ẹ̀dá tó ń jẹ́ aníparere láyé àwọn èèyàn tá a sì ti ń sọpẹ́ pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé àwọn tó ń bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì lóòótọ́ ẹ̀yin gan lè jìká tí ò jẹ́ kórí ó jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé ká mú lára bíntín tọ́lọ́run fún wa tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn ẹ̀yà èdè àti àwọ̀ṣe rárá sẹ́ẹ̀rì bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabi Life Saver Foundation táwọn fúnni níṣẹ́ gbalẹ̀ fúnni lóúnjẹ tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ lọ́pọ̀ ìmọ̀ye ìgbà láti yọjú tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́ táwọn olóyìnbó ń pè ní correctional center lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn àánú àṣewá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa ń bá pàdé lọ́hùn àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa nìkan ò lè ká gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Life Saver Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ́ tó ti lọ síwájú sí i ló jẹ́ àmọ̀ lógun fún gbogbo ẹ̀yin eléyìíjú àánú jákèjádò àgbáyé wọ́n ràn wá àti jẹ́ kí ètò ìtúbọ̀ tẹ̀síwájú sí i ẹ jájọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bíntín tọ́lọ́run fún wa ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá ní sọwọ́ sí ọ́fíìsì wa nílé number 6 Bremer Street Sabo Ṣàgámù Ògùn State tó bá sowó ni ẹ fi sínú àsùnwọ̀n Zabi Life Saver
Foundation account níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 579-868-6013 FCMB. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí ilé ìpè èyíkéyìí àwọn aṣojú wa nílé +234-812-575-4492 tàbí kẹ́pẹ́ +234-708-434-5696. Bákan náà ní ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́pẹ́ Dr. Zabby gan lórí WhatsApp nọ́mbà wọn +447-440-715-542 ní Zabby Lifesaver Foundation. Àánú. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.